Orúkọ mi ni Ibrahim Chatta. Òṣèré orí ìtàgé àti sinimá ni mí. Ọkọ̀ yín nílùú àṣìdẹ. Gbogbo ibi tádùn bá wà tèmi ni o. Ẹ má fẹ́ di mi lọ́wọ́ nù yín. Bí rí àjìjà. Àjàdí Abíọ́dún Ibrahim ọmọ Chatta léhùn pé gbéra nílẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Mo ní ìrọ̀ lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Oyin ṣètè nínú afárá o. Àfìrìbòjọ́ ṣètè ẹ̀ nísàlẹ̀. Èkùkù mọ́ tiwọn lálárẹ̀ rẹ̀. Wọ́n lọ́dún onídẹ́kí péré kún máa wọ̀ tútù wọlé ayé. Àjàdí ó ti sọdún ọdún nínú wa ṣètè mí sí nínú owó nínú ọlá nínú ẹ̀tẹ̀tẹ̀ kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Owó aládé orí Chatta jíkẹ́ o. Mo ní ikú gbọ̀ngbọ̀n ipá gbá. Àjàdí ní kú ní rèwerèwe. World best tí gbogbo aráyé mọ̀ ń gbóhùn ẹnu mi. Mo ní gbogbo bí ògo rẹ̀ ti tàn dé láṣọ ọba dání wáyé. Abíọ́dún mo náà ní fìyọ́ tó rówó kiri lágbára ọba tó dáhùn sílé ayé. Àjàdí ọmọ Tápà lè ń pè. Gúnùgún èkúléwé ìran àkàlàmàgbò kan yìí ṣaláì mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé. Àjàdí kò sí bó bá ti pẹ́ nílé ayé tó dúró níríbi lágbára Ọlọ́run ọba. Mo náà mọ̀mọ́ ní rógùn gbà mí láéláé. Ẹ̀gbọ́n níparí owó ìwọ́dà mi. Ara pápá làbẹ́tù. Abíọ́dún Ibrahim ibigi ìjàgìjà là ń bẹ́kùn. Ara fi ń dábàá yìí ní tìrẹ́fẹ́. Ìta gbangba là á bẹ̀wé ajílẹ̀ kéde o. Mo ní òjòjò níṣòwò kọ́ mọ́ lè nàjà kókókó lára rí ọmọ bá wọn lè. Abíọ́dún ìràwọ̀ àgbáyé ògo àgbáyé ni o. Láṣọba dání wáyé. Onífọdún èyí sáàsẹ̀mú. Àjàdí ọmọkùnrin wọ̀nyẹ gbọ̀rọ̀ bí ẹni wọ́wẹ̀kùn lẹ̀. Adáradẹ̀lẹ̀ mọ́kù síbi kan ẹni yìí ẹni ẹ̀yẹ. Ibrahim ọmọ Chatta lẹ̀ ń wọ̀ ń. Ó wádìí àwọn bàbá rẹ̀. Òbí ń jẹ́ rẹ̀ lọ́dọ̀. Olúbísí ọmọ alákẹ́ báwọn nígbà èdèrò mi ń dámọ̀ láyà sóògà. Àjàdí sàkàsíkì ní Tapa sọ̀tọ̀ ojú ọ̀rẹ́ dáadáa níyọ̀ lórí ẹ̀sìn. Mọ́rúdé ń gbọ́n mi ó gbọ́dọ̀ wẹ̀yìn. Ọmọ ẹ̀sọ́ mi yẹ Tapa ọmọ ẹgbẹ́jì aṣọ. Àjàdí ẹ̀sọ́ mi yẹ Tapa ọmọ ẹgbẹ́jì yìí lẹ̀kẹ̀. Ẹ̀sọ́ mi yẹ Tapa ọmọ ìsirogún jó. Ọkọ̀ Chatta jíkẹ́ mọ̀ gbòkè àwọn bàbá rẹ̀. Bí mo bẹ̀rẹ̀ ìjà lọ́wọ́ òkútù wẹ̀jì. Bí mo rà kàn ní lọ́wọ́ Tapa mi ò ní sanwó. Kàkà kẹ́lẹ́jà àná mi ẹlẹ́jà nìyá mi. Òbí jìdí mi ò mọ Tapa ọmọ fáàmù sèlú. Mo kí ìgúnnú rọ́jú kọ́kọ́. Ibrahim ọmọ Chatta o. Mo ní sẹ́tòrí ìdákùndàbọ̀ tí wọ́n ò ṣe ni. Mo kí babaláwo rojú kókó. Àní sẹ́tòrí ìdákùndàbọ̀ tí wọ́n ò ṣe ni. Ọ̀rúnmìlà dákùndàbọ̀ fi èdènú. Ojúlówó ọmọ Tapa ṣe ènìyàn bíi Àjàdí mi. World best. Ọjọ́ tí mo gbọ́ pẹ́lẹ́ Tapa ń jó. Àjàdí o. Mo sáré títí mo fẹ́rẹ̀ ẹkú mo fẹ́ ẹ bódò ọba lọ. Torí ẹ sọkọ́ torí ẹ wùkọ́. Torí ìsàsùn ẹja wọn ni. Bó ṣeré Tapa ń mo lè ṣe. Bó ti jọ̀wọ́ Tapa mo lè gbà. Ọjọ́ òkú Tapa ni mi ò ní sílẹ̀. Torí bí Tapa abakú níbi Olúmọ rẹ̀. Wọ́n ní ẹlọ́wọ́ fọ́rọ́ òyìn wá. Wọ́n ní ẹlọ́rẹ̀ ẹwọ́ tutù òkú wá. Afárá òyìn sọ̀kan. Òtútù òwú sọ wọ́n gógó. Tàbára fọ́rọ́ òyìn. Tàṣírò tutù òkú. Ọ̀kẹ́ ni jọ́sùn padò fọ́jọ́ méje. Torí wọn kì í sí Tapa ní dùbù. Òrógédé ń gbẹ́ ni wọ́n sí Tapa lálẹ́ lu ọ̀yẹ́ sọ́yẹ́ Tapa ọmọ fáàmù sèlú. Ìnájà ọmọ sùn. Iná mi woro lọ́dọ̀ ọya nílẹ̀ sọ́ọ̀gà. Àfíjù Tapa ní sákẹ́kẹ́. Ojúlówó ọmọ Tapa bá àbàjá. Ọ̀tẹ́rẹ́ ọmọ fòwúrọ̀ dáná kulikuli. Ọbẹ̀ lẹ́kùn gògòrò tí ó gbọ́dọ̀ dúró lábẹ́ ọdún. Tó bá dúró lábẹ́ ọdún kànákànná orí rẹ̀ àfọ̀ òyọ ni. Bẹ̀bẹ̀ ní Tapa ń jó.